اللهم صل وسلم وبارك وارحم وترحم على سيدنا ومولانا محمد حتى ترضى، وإذا رضيت حتى كانت ملحما في علمك وزنته وأددا، وحتى تعلمني أسرار حكمتك وتفهمني جوامد كلماتك وتحفظني جوامع كتابك وتفسير آياتك بحفظ إنا نحن نزلنا الذكرى وإنا له لحافظون. اللهم افتح لنا كتابك وسنة نبيك ظاهرا وباطنا، وارزقنا العمل بما بجاه ذاتك المقدسة اللهم آمين. أعوذ بالله من الشيطان الرجيم. آمين. بسم الله الرحمن الرحيم. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. أعوذ بالله من الشيطان الرجيم. نعم. بسم الله الرحمن الرحيم. مصلح الدين. نعم. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين الرحمن الرحيم. الحمد لله رب العالمين. نعم. الرحمن الرحيم. الرحمن الرحيم. الرحمن الرحيم مالك يوم الدين. الرحمن الرحيم مالك يوم الدين. مالك يوم الدين. إياك نعبد وإياك نستعين. إياك نعبد وإياك نستعين. إياك نعبد وإياك نستعين. adúpẹ́ fún Ọlọ́run. adúpẹ́ fún Ọlọ́run. ẹ jẹ́ ká máa dúpẹ́ jákè dáadáa. alhamdulillah. kí inú Ọlọ́run gan lè máa dùn pa amóore. ó yẹ ká máa fi yí Ọlọ́run pa amóore. alhamdulillah. alhamdulillahi rabbil alamin. Allahu akbar. arrahmanir rahim. arrahmanir rahim. arrahmanir rahim. مالك يوم الدين. الرحمن الرحيم
ملك يوم الدين. lẹ́yìn ìgbà tá a dúpẹ́ fọlọ́run tán lẹ́yìn ìgbà tá a dúpẹ́ fọlọ́run. àwa yin anabi wa Muhammad. ayé ànábì wa Muhammad. ẹ̀yìnbó ẹ̀ ni ẹ̀yin òyìnbó ẹ̀ tí. إن صلاة على النبي دواء تشفي القلوب لمن يكون سقيما. إن الصلاة على النبي دواء تشفي الجراح لمن يكون سقيما. تشفي الجراح لمن يكون سقيما. الصلاة على النبي محمد دواء ogun ni. إن الصلاة على النبي دواء. bínú rún yẹn wà ní lóògùn borí ń fọ́ yẹn wà ní lóògùn ẹnu ọ̀rọ̀ ẹ bá dojúrú àsàlátù ni ó yanjú ẹ. إن الصلاة على النبي دواء yòǹbó ẹ ní. تشفي الجراح لمن يكون سقيما. sallallahu alayhi. تشفي الجراح لمن يكون سقيما. gbogbo àwọn àfáà wa pátápátá bàbá wa àfáà àgbà bàbá wa aláàjì àgbà inna salata إن الصلاة bẹ̀wò ẹ̀dákun على النبي دواء تشفي الجراح لمن يكون سقيما. ẹ̀wì jákè. تشفي الجراح لمن يكون سقيما. gbogbo tí ń jẹ́ àfáà yányán àwọn akọ́mọlẹ́sìn àwọn wá sí àgbáyé kárí gbogbo ọmọ kí bàbá aláàjì àgbà tí wọ́n ti lọ inna salata. إن الصلاة على النبي دواء. gbogbo àwọn kúlàfà lẹ́yìn bàbá tí wọ́n ti lọ. تشفي الجراح bàbá tòní tí wọ́n kú mẹ́. لمن يكون سقيما. ọlọ́mọdé ó dàrú mọ́ wọn lọ́wọ́. تشفي الجراح bá a kún wọn dáadáa. لمن يكون سقيما. bó lọ wí. قد قال ربك في الكتاب مبينا. صلوا عليه وسلموا تسليما. صلوا عليه وسلموا تسليما. bọ́ Sheikh Adam gbogbo zùmùrà yányán gbogbo àwọn àfà pátápátá tí wọ́n ti lọ náà bá a kẹ́ wọn. قد قال ربك àwọn tí à ń wò níwájú في الكتاب مبينا. tí kí ó fi wù á ké táwọn náà fi nípinnu àti dàáfà. صلوا عليه ọlọ́mọba kẹ́ wọn. وسلموا تسليما. àwọn role model wa. صلوا عليه وسلموا تسليما. bàbá aláàjì àgbà tòní. ọlọ́mọdé ó dàrú mọ́ wọn lọ́wọ́. إن الصلاة على النبي دواء. tó dórí àwọn tí wọ́n múlẹ̀ àwọn ẹni lọ́wọ́ kọ̀ọ̀kan bẹ́ẹ̀. تشفي الجراح
àwọn tí mo gba àyè fún. liman yakunu saqima. ọlọ́run bá mi kẹ́ wọn sí. tushfil jaraha. àwọn tí ò jẹ́nu ọmọ wọn ọlọ́run bá kẹ́ wọn. liman yakunu saqima. èmi náà tí mo máa yìn wọn lọ́wọ́ ọlọ́run ṣàánú èmi náà. qad qala rabbuka. Àmín. kitabi mubayyinan. mo kí waziri òdodo. sallu alayhi. mufti. وسلموا تسليما. nkíọ́. صلوا عليه وسلموا تسليما. mo kẹ́yìn ìyá wa mo kí gbogbo ẹ̀yin sàmárì àdínì àwọn ọmọ kí ó náà mo kí dá nǹkan yín lónìí ó dọ̀la kẹ́ tó mọ iyì rẹ̀. قد قال ربك في الكتاب مبينا. صلوا عليه وسلموا تسليما. ibi akéwòdé lánàá. أعوذ بالله من الشيطان الرجيم. ẹ jáwé. بسم الله الرحمن الرحيم. وغدوا على حرد قادرين. ewì dáadáa. وغدوا على حرد قادرين. wọ́n jí ní kùtùkùtù. gàdá o wọ́n jí ní kùtùkùtù. على حرد قادرين. aláàrídìn aláàrídìn kọ́dìrì. وغدوا على حرد قادرين. àwọn ohun tá a wí wọ̀nyí tí wọ́n jogún bàbá wọn tí wọ́n fẹ́ kó wúlò fẹ́ lòmíì. wọ́n fẹ́ kó sáǹfààní fẹ́ lòmíì. wọn ò ṣe tí bàbá wọn ń ṣe. wọn ò ṣe. tọ̀rẹ̀tọ̀rẹ̀ ló bí wọn àwọn yìí ọmọ kàtá. wọ́n gàdá o. وغدوا على حرد قادرين. وغدوا على حرد قادرين. wọ́n yára jí lórí àní fúnni kọ́ọ̀dìrínà ní ìkápá tí wọ́n ní pé àní fún yàn orí ẹ̀ ni wọ́n yára jí sí. فلما رأوها ìgbà tí wọ́n wá rí oko náà. قالوا إنا لضالون. wọ́n rí oko náà. wọ́n roko náà. tí ayé rẹ̀ ti bàjẹ́. ayé oko náà ti bàjẹ́. tó ti jóná. tó ti jóná yányán. oko náà jóná. ó jó. kí wàá ní wọ́n sọ. فلما رأوها قالوا إنا لضالون. àwọn arìntòkò náà ti jó. tó jó. oko tí wọ́n fi ibẹ̀ lánàá tí wọ́n ti wá yẹ̀wò nírọ̀lẹ́. nírọ̀lẹ́. wọ́n débẹ̀ láàárọ̀ báyìí nídàájí. nídàájí. oko náà ti jó gúdúgúdú. ó ti jó yẹn. ọlọ́run tẹ́lẹ̀ ní fún yàn bẹ́ẹ̀. tẹ́lẹ̀ ní fún yàn. èmi náà gbà dànù lọ́wọ́ yín. kò wúlò fẹ́ nìkan. kò ní jẹ́ tiyín má. kò ní jẹ́ tiyín. ẹ̀yin tẹ́ níláárí. tẹ́ níláárí. àní fún yàn àní fún yàn. àní fún yàn. níjọ́ tó bá lọ tó rí mọ́. ta ni ó ṣùgbà rẹ̀. ta ni ó ṣùgbà wọ náà. bàbá sọ̀rọ̀ fẹ́yàn mẹ́wàá wọn ò lè yálà ìmoore tán. gbogbo wọn ò lè yálà ìmoore o. àárẹ̀ ìtàrí ń jọ dààmú bá dé pé olóore mi ni. olóore mi ni òun ò jẹ́ bẹ́ẹ̀. nígbà tí nǹkan dàrú tán. tó dàrú. tókò náà ti run. tó run. قالوا إنا لضالون. قالوا إنا لضالون. àwọn afa ìwò ta. afa ìwò ta.
nǹkan ti bàjẹ́. nǹkan ti bàjẹ́. wọ́n fa ewo ta. wọ́n fa ewo ta. qalu inna ladalluna. qalu inna ladalluna. falamma ra'awha qalu inna ladallun. wọ́n fa ewo ta. wọ́n fa ewo ta. inna ladalluna. àmọ́ ṣìṣe. àwọn ṣìṣe. bí mo ti wí ni ọ wí. àmọ́ ṣìṣe. bí wọ́n ti wí nù. bá ṣe wí nù. kò ní á ṣìṣe. àmín. gbàtẹ́ mi ti wí sẹ́yìn mi lọ sọ̀rọ̀ tẹ̀lé tí mo wí lọ wí. qalu inna ladallun. ní wọ́n sọ pé àmọ́ ṣìṣe. àmọ́ ṣìṣe. wọ́n sọ bẹ́ẹ̀. wọ́n sọ bẹ́ẹ̀. ń ta aláàánú fún yàn jẹ. ta aláàánú fún yàn jẹ. wọn náà làtún rí mọ́ yìí. làtún rí mọ́ yìí. àbáṣe fún ọ jẹ́ ń bẹ. àbáṣe fún ọ jẹ́ ń bẹ. kó sẹ́kù. kó sẹ́kù. Allahu Akbar. kí là ń fún ọ tẹ́lẹ̀ náà. àṣé àwọn ó sàbámọ̀. àṣé àwọn ó sàbámọ̀ kẹ́ ayé ẹ̀. torí tí ò fún yàn o. tí ò fún yàn o. yóò parẹ́ mọ́ lọ. yóò parẹ́ mọ́ lọ́kàn náà ni. kò ní rí mọ́. kò ní padà rí mọ́. ẹ wá sì wá fún yàn. wá fún yàn. ṣé bí o bá sì wá sí mọ́ o. ẹni tó fún lè dúró tì ọ́. yóò dúró tì yàn. àbí. bali nahanu mahrumuna. bal nahnu mahrumun. bal nahnu mahrumuna. bal nahnu mahrumuna. ewì dáadáa. bal nahnu mahrumuna. bal nahnu mahrumun. sọ fún mi. sọ fún mi. kí ló lè fún yàn. kí ló lè fún yàn. èmi ní nǹkan náà. kí ni nǹkan náà. Sharifudini bal nahnu mahrumun. bal nahnu mahrumuna. bal nahnu mahrumun. qala awsatuhum. qala awsatuhum. ألم أقل لكم لولا تسبحون بل نحن محرومون نحن àwa tá a láàánú fún yàn. aláàánú fún yàn. ẹ gbọ́. naam. dípò kárí nǹkan wa jẹ bal mahrumuna. Allah. adẹni tí wọ́n ṣe é léwọ̀ fún láti jẹ. wọ́n ṣe é léwọ̀ fún láti jẹ. àárí jẹ. àárí jẹ o. ṣe é léwọ̀ fún wa. wọ́n ṣe é léwọ̀ fún wa. àárí jẹ. àárí jẹ. gbogbo ẹ̀mí wọn ni pé tá ń sọ náà sóko. tá ń sọ náà sóko. náà fi lo mahrumuna. bẹ́ẹ̀ wọ́n ṣe é léwọ̀ fún wa. àsáwọn ọ̀tá ń gbọ́n tá ń wí. àsọgbọ́. wọ́n sì kánná lu oko yìí. wọ́n kánná lu oko yìí. kílẹ̀ ò tó mọ́. kílẹ̀ ò tó mọ́. ọlọ́run sì ló kánná lù. ọlọ́run ló kánná lù. bal. nahnu mahrumuna. bal nahnu. ẹ wí dáadáa. mahrumun. oko wa fa. oko wa fa. wọ́n sì sílé wọ jíjẹ rẹ̀. wọ́n ṣe é léwọ̀. jíjẹ rẹ̀ fún wa. jíjẹ rẹ̀ fún wa. wọ́n járí jẹ. wọ́n járí jẹ. nǹkan ṣe o. káàsà. káàsà. àwọn ń kọ. wọ́n ń kọ́. wọ́n ń forí gba orí. wọ́n forí gbá orí nǹkan mọ́. èèyàn ní láàhún. wọ́n ti fi ń sáhùn yẹn. bẹ́ẹ̀ni. kò ní rí mọ́. kò ní rí mọ́. anisele yìí n lè fi báyàn ṣeré o dákun mọ́ sọ̀rọ̀ lọ́bẹ̀. kò ní rí mọ́. kò ní rí mọ́. gbogbo ló tó bá láwọn ẹ kíyèsí hàn. ẹ kíyèsí hàn. déédéé tí a fi ń sakọ ni kò ní sí mọ́ láyé wọn. Allah. yóò di èèwọ̀ fún yín. yóò di èèwọ̀ fún yín. ẹ ní rí jẹ mọ́. bal nahnu mahrumun.
Nínú kí báńkì ó gbà lọ́wọ́ kí yín báńkì ó gbà lọ yín àbí kó jóná dànù. àbí kó jóná. بل نحن محرومون بل نحن محرومون. Àbí kó sọnù. àbí kó sọnù mọ́ yín lọ́wọ́. Bọ́ọ̀ bá ní jẹ́ka tó o bá ní jẹ́ ìkà. Ọlọ́run fún wọ ó fún ọ. àti fún èèyàn wá dogun. ó wá dogun. Ìkànnì ìkà níjọ. بل نحن محرومون ìdì nǹkan tẹ́ ẹ̀ rí mọ́ ni. بل نحن Bẹ́ẹ̀ bá kú tán محرومون. gbogbo dúkìá tẹ́ rà pamọ́ tẹ̀ra pamọ́. ọmọ yín ò ní lè débẹ̀ mọ́. kò ní lè débẹ̀ mọ́. Báńkì ó gbẹ́sẹ̀ lé. wọ́n gbẹ́sẹ̀ lé. Ó dé wọ̀ ó déwọ̀. ẹ̀yin tẹ́ ẹ ní ẹ̀yin tẹ́ ní. ẹ̀kúkú jẹ́gẹ́ tó kú ẹ jẹ́ kẹ́ tó kù. ẹ kó jọ ni ẹ kó jọ náà ni. ẹ gbádùn rẹ̀. ẹ gbádùn rẹ̀. Wọ́n sì tú àkáǹtì èèyàn ẹ kí wọ́n bá 7 trillion. 7 trillion. kò kàn yí tó bò mọ́ abẹ́ táìsì ń pálọ̀ o. Trillion trillion trillion. tọ́ọ̀ ní máa pààyàn jẹ trillion ti jẹ́ trillion. àfẹ́ kọ́lé abẹ́kọ́lé 50 billion 50 billion. billion billion. ìlú wà ní sàárè rẹ̀. بل نحن محرومون Ẹ dáhùn èló ní sàárè. èló ni sáré. بل نحن محرومون. Ní ti pàápàá ní ti pàápàá. nahanu maharumon kíní wọ́n ṣẹlẹ̀ wọ̀ fún wa wọ́n ṣe lè wọ̀ fún wa. wọ́n jẹ́ aróko wa wọ̀ mọ́. wọn ò járe wọ̀ mọ́. Ta ló sun oko wa níná nǹkan mà dé. بل نحن محرومون. قال أوسطهم ألم أقل لكم لولا تسبحون. Kọ́ọ̀lá àwòsàtù umra ayan ẹ torí ẹ pé díẹ̀ nínú wọn torí ẹ pé nu wa. lójó lọ àwòsàtù fún نعم. ẹ torí ẹ pé díẹ̀ torí ẹ pé díẹ̀ nu wọn. wọ́n ti ń wọ̀nù wọn láti lé ń wọ̀nù wọn láti lé. kí là ní fún yẹn jẹ sí kí là ní fún yàn jẹ́ ń bẹ sí. pátápátá ká dínkù sí ti bàbá sísì bàbá. ìwúlà ní fún yẹn pàápàá bọ́dọ̀ ẹjẹ́ àrò dáadáa o ẹ já ro dáadáa o. wọ́n gbé lẹ́nu sọ̀hún wọ́n gbé lẹ́nu sọ̀hún ó tiẹ̀. wá jèrè ọ̀rọ̀ ó jèrè ọ̀rọ̀ lára wọn. ó yá قال أوسطهم ألم أقل لكم لولا تسبحون. jama jama. ó wá sọ fún wọn ó sọ fún wa. alámàkúndàkùn ṣe ń sọ fún yín ṣé ń sọ fún yín. láwọlá tusabbihun لولا تسبحون ẹgbàá lẹ́nu ẹ̀. ألم أقل لكم لولا تسبحون. ǹjẹ́ ń wí fún yín jẹ́ ń wí fún yín. láwọlá tusabbihun hálà tusabbihun kí ló dé kí ló dé. tẹ́ ẹ̀ máa ṣàfọ̀mọ́ ọlọ́run tẹ́ fi wọ ogunmáyà Allah. kama pé la ilaha illallah subhanallah kama pé ogun eléyìí káwọn pé ogun eléyìí. ẹlẹ́fẹ́ wọnú oko ẹ̀ pé ọlọ́run tó lóko ẹ pé ẹ̀ wá lẹ̀ jí kùtùkùtù ń tẹ́ fẹ́ rí lẹ̀ rí ń lẹ rí òun ojú yín ti dá báyìí. Muslihuddin kí ló tó ń tẹ̀lé wọn kàrán sùn wá. قالوا سبحان ربنا kí ló dé tẹ́ ẹ̀ máa ṣàfọ̀mọ́ fọlọ́run. إنا كنا ظالمين قالوا سبحان ربنا ẹ bá ń wí. إنا كنا ظالمين. wọ́n ṣe àbámọ̀ wọ́n sábàámà nígbà tí ò bá mọ́ tí ò bá mọ́. ìgbẹ̀yìn ní dolóku àdá ìgbẹ̀yìn ní dun olóku àdá. ó fẹ́ gégi kò pọ́n àdá láti lé kò pọn láti lé. ó wá dóko ní sí pẹ́ gbẹ̀. àdá ń ta dànù àdá ń ta ìdànù. pẹ́ àdá ń wà ní Ah, bá sùnmọ̀ kí n pọ́n àdá yìí láti lé
yóò wá tún padà lọlé yóò wá ṣe padà lọlé yóò ṣe lọ pọ́n yóò wá lọ pọ́n ọjọ́ tí wàá lọ ọjọ́ ti lọ mọ́ lọ́wọ́ àwọn àwọn sábàámọ̀ ó sábàámọ̀ àmọ́ kò ní bá mọ́. kò ní bá mọ́. qalu subhana rabbina. wọ́n sọ pé ọlọ́run ọba wa o mímọ́ rẹ̀ ọlọ́run mímọ́ rẹ̀. inna kunna zalimina. àwa tó rí ọlọ́run aṣàbòsí. a ti ṣàbòsí o. Allah. torí pé ọ̀ṣàbòsí tálíkà. torí pé ọ̀ṣàbòsí tálíkà. wo bí ọba rẹ̀ lónìí. wo bí ọ̀padà bá rẹ̀ lénìí. ntọ́ ti ń ṣe táyé ti yé ọ. tó ti yé ọ. ọwọ́ lọ sí mọ́. ọlọ́ọ̀sí mọ́. ọlọ́run ó yọ pákó tó sọ́ọ̀kì ẹsẹ̀ tiẹ̀ náà ni. La ilaha illallah. síbí ọlọ́ọ̀ sí mọ́. ìwọ lọ́ọ̀sí mọ́. ọlọ́run náà ò ní ṣe mọ́ fún ọ. ọlọ́run ò ní ṣe mọ́ fún wọn náà báwọn. gbogbo tó ń ṣe táyé fi ń yé ọ. tí fi ń yé ọ. ọlá pọ̀ ń ṣe ni. ọlá pọ̀ ń ṣe ni. orí ẹ̀ tó ń ṣe fún ní nàdúrà tí ń bọ̀. nàdúrà tí ń bọ̀. ọ̀ sì wá ṣe mọ́. ṣe mọ́. lè ga mọ́ náà ni. qalu subhana rabbina inna kunna zalimin. wọ́n ní mímọ́ rẹ̀ ọlọ́run. mímọ́ rẹ̀ ọlọ́run. iná àwa kùnà pàápàá àwa yìí. zalimin. Allah. aṣàbòsí. aṣàbòsí. dábòsí ni wá. alábòsí ni wá. bí kí n bá bá ẹni ńlá. tó bá ẹni ńlá. tó láhùn. tó láhùn. irun tí ó sọ kẹ́yìn ni. irun tí ó padà sọ kẹ́yìn náà ni. kí ló bá ọ tó lè fún yàn. tó lè fún yàn. tó sì mọ yẹn tí ó gbọ́kàn tì ọ́. tí ó gbọ́kàn tì ọ́. èyí gbọ́dọ̀ rìfáàsì rẹ̀. rárá. sẹ́yìn bá ti lè rìfáàsì rẹ̀. tó rìfáàsì rẹ̀. kò lọ wájú mọ́ nù. kò lọ wájú mọ́ náà nù. kò lọ wájú mọ́ náà nù. ohun tára ayé ń wí pa mí nìyẹn. náà. ṣé tí mo ṣe tọ́lọ̀ fi fàlùbáríkà sí tó báyìí. tó báyìí. kí n wá ní ìsín mọ́. kí bàbá wa fi ilẹ̀ kan náà ò ṣe mọ́. mo ti sọ fọ́lọ́n kó fẹ́ lómi dípò olúwẹ̀ nù. àbí. lóye bá fààyè lẹ̀ sẹ́lómi ò ní dúró ń bẹ̀. àbí. ǹjẹ́ kó bàjẹ́ lójú ayé rẹ̀. gbogbo ntọ́nitọ́ ọlọ́ọ̀ lè fún yẹn ọlọ́run wá gbà ó wá dànù. ó wá dànù. ó lọ dá sódú ọ̀sà níbi tó ti rí mọ́. ó ó dágún kan rẹ̀ nù. ó dànù. ojú ẹ̀ bá wálẹ̀. ojú ẹ̀ bá wálẹ̀. kí sì ló fà á. kí ló fà á. sóhun mọ́tọ́ ìwọ́ra. ìwọ́ra. sádùrù tí ń bùyàn ni. tí ń bùyàn ni. sádùrù tí ń bùyàn. ntọ́ ni wọ́n á fẹ́ júmọ́ ọ wá ń ṣe bí wèrè. bí wèrè. mélòó wá lè. bọ́ọ̀ bá lè fún yàn. tọ́ lè fún yàn. ìmí ò lè tẹ̀ ọ́ lọ́wọ́. kò lè tẹ̀ wá náà lọ́wọ́ látọ̀dọ̀ Ọlọ́run. kí ni ń fẹ́ júmọ́ kí lọ ní. kí lọ ní. kọ́ ẹ̀gbọ́ kí lọ ní. àbí. wọ́n là ṣàbòsí. àṣàbòsí. ẹni tó ga ṣàbòsí. ẹni tó ga ẹ̀yin. ẹ̀yin tẹ́ ga ṣàbòsí. ṣàbòsí. ẹ ṣàbòsí. bó lọ wí bó lọ wí. fa aqbala ba'duhum ala ba'din yatalawamuna. ẹ wí dáadáa. fa aqbala ba'duhum ala ba'din yatalawamun. báàdù apá kan wọn. apá kan wọn. ẹ̀gbọ́. náà. àtàpá kan. àtàpá kan. ẹ̀gbọ́ fa àkùbálà. fa aqbala ba'duhum ala ba'din yatalawamuna. báàdù àkùbálà alábàádé yẹtàlá wà múnà. Allah. apá kan wọn bú apá kan. wọ́n bú apá kan. bọ̀dá tẹ dá lẹ́nu. ẹ̀rí orí ẹ̀yin náà pèsè bá a jọ ro ni. ṣé bá a jọ ro ni. àwọn ń jà. àbí. orí ẹ̀ fọ́ orí ẹ̀ yá. báwo bá a sí mi mọ́. mo sọ bá a mọ́. bọ̀dá ẹ ti ní wọ̀ra jù. ẹ ti ní wọ̀ra jù. ẹ̀yin àbúrò náà wèrè ni. sójú yín wá wálẹ̀ ń sìn. oko sì ti jóná. oko ti jóná ibú ò bá mọ́. gbogbo ohun tí a fẹ́ wọn rí mọ́. wọn ò rí mọ́ o. wọ́n bá ilẹ̀ tó mọ́ ó mọ́ gbansasa. ó mọ́. oko náà jó tegbòtegbò ni. tégbòtégbò. tí ì ṣe náà yé. iná tọ́lọ́hún. iná tọ̀dọ̀ Ọlọ́run. kí ni túmọ̀ rẹ̀. kí ni túmọ̀ ẹ̀. ẹ̀yin ìjọ àwọn olówó. olówó ahun. nígbà tí wàhálà bá kárí yín. tó bá kárí yín tán. ẹ padà máa búra yín kẹ́yìn. fa aqbala ba'duhum ala ba'din yatalawamuna. torí kéèyàn ó lulẹ̀. kéèyàn ó lulẹ̀. yóò kárí ìjọ ahun. yóò kárí ìjọ ahun kẹ́yìn. àmọ́ tí ó sẹ́yìn ò ní papọ̀. kò ní papọ̀. ẹni tí iléeṣẹ́ rẹ̀ tí ó ṣàbúrú. tí ó
ẹni tí baraka yìí. bẹ́ẹ̀ni. Kùránì ló sọ. Kùránì ni. pé yóò la òun kò ní ká àgbákò. kò ní ká àgbákò. kò sọ́nà rẹ̀. kò sọ́nà rẹ̀. fa aqbala ba'duhum ala ba'din yatalawamun. sọgbọ́n tọ́lọ́run tó fún ọ ni. sọgbọ́n tọ́lọ́run tó fún ọ ni èyí. n tó ní ẹlòmíì la bí kò bóyá ní nǹkan sí. kó bóyá ní nǹkan ò sí. bóyá ní nǹkan. bóyá. wọ́n fún ọ ní búrẹ́dì. wọ́n fún ọ búrẹ́dì. lọ́ǹgì kan. lọ́ǹgì kan. ó wá lè yá méjì. pé ẹ̀yin mẹ́tẹ̀ẹ̀ta yìí náà. ẹ̀yin náà mú yìí. ẹ jẹ. ẹ jẹ. ìwọ nìkan wá ń jẹ. ọ wá ń jẹ. ọ wá jẹ fá. ọ wá jẹ fá. mumile. ọ tún mumile. ọ wá délé ó fẹ́ ṣègbọ̀nsẹ̀. ọ fẹ́ ṣègbọ̀nsẹ̀. ọ wá ń gbé búrẹ́dì tó jẹ jù. ó ti wá di ibi tí nǹkan ti bóde. ó ti di gbogbo ẹ̀. ọ wá ń ranjú. ọ wá ń ranjú lọ ń pin. àwọn tó fún jẹ́nẹ̀ lọ wá pè lóru. ọ pè lọ lóru. ẹ wá gbà mí o. ẹ wá gbà mí o. àwọn fòrí ra ọ lábẹ́. àwọn fòrí ra. فأقبل بعضهم على بعض يتلاومون. kíni wọ́n ti fẹ́ tú àbọ̀ ní. bẹ́ntúà bẹ́ntúà. àgbà tí ń rọ̀ di fún ọ. wọ́n rọ̀ di fún ọ. búrẹ́dì tó dájẹ́. tó dájẹ́. sọ̀rọ̀ burú tó ṣe ń bẹ. sọ̀rí báwọn. قالوا يا ويلنا إنا كنا طاغين. قالوا àwa dáhùn. يا ويلنا ègbé o. ègbé o. ó mà ṣe fáwọn. ó mà ṣe fáwọn. إنا كنا طاغين. àmọ̀ sàgbẹ́rùgbọ́n rí. àmọ̀ sàgbẹ́rùgbọ́n rí. a lè fún yàn jẹ. fún yàn jẹ. àwa tá a lè fún yàn jẹ mọ́. àrí mọ́. sáà wá dọ̀kan náà báyìí. sáà dọ̀kan náà báyìí. ẹ lè fún wa jẹ. ẹ lè fún wa. àbí sáà tí wá dọ̀kan náà. sáà tí wá dọ̀kan náà báyìí. sáà jọmọ repo bẹ́ẹ̀ bẹ́ẹ̀ nísìn. àbí. àjọ ń bẹ́sẹ̀ múra ni. àjọ ń bẹ́ẹ̀. ìwọ tó máa lódù ẹ̀ sílé tẹ́lẹ̀. sílé tẹ́lẹ̀. nígbà tó láhùn. ìwọ náà wá ń bẹ́sẹ̀ múra. ìwọ náà ń bẹ́ẹ̀ rà báyìí. ìwọ náà wá ń bẹ́ ìkókó wára. ọ̀ ń bẹ́ẹ̀ rà. ọlọ́run sọ fẹ́ dolo sí ni. sọ fẹ́ dolo sí ni. gbàtọ́ ti fún yàn mọ́ o. tọ́ fún yàn mọ́. jẹ́ ràn ọ́ lọ́wọ́. jẹ́ ràn ọ́ lọ́wọ́. kọ́ lè tòsí dáadáa. kọ́ lè yà tòsí dáadáa. ọlọ́wọ́ èmi mo fún ọ. máa bọ owó. máa bọ̀ kó lọ́dọ̀ rẹ̀. kó lọ́dọ̀ rẹ̀. síkú ń bẹ̀. síkú ń bẹ̀. lọ́dọ̀ ẹni tí ó mọ̀ ọ́ náà. lọ́dọ̀ ẹni tí ó mọ̀ ọ́ náà. ó lò sí lé tí mo fún ọ. ó lò sí lé léyìí. ó lò sí ni. lọ́dọ̀ ẹni tí ó lójú àánú. lọ́dọ̀ olójú àánú. sólówó máa dolo sí lójijì ni. àbí. ẹ farapa ni. ẹ farapa ni o. tówó náà bá ní báyìí kárẹ́ ni ọlọ́run ní fún yín. kò ní fún yín. ló fún yín. ọlọ́run ṣe fún ni tí gbà. ìṣe fún ni tí gbà. ó ti fún yín. ó ti fún yín. inna hadha la rizquna ma lahu min nafad. ẹ ló dáadáa ni. bí wàá táwọn náà bùn ọmọ ní bàtà ó wà lọ tìbọ̀ gbẹ. ó lọ tìbọ̀ gbẹ. ó ní káì. ó tún lọ da sínú gọ́tà. káì ó sọ sórí ilé. kí ni a ṣe fún bàtà náà. banko kò má yé ẹnu. ọ máa lónu. kò má lónu. àwọn afẹni tó máa lò. afẹni tí ó lò dáadáa. n tó bí tẹ́ fi ń dolo sínú tẹ́ bá mọ̀. bẹ́ẹ̀ni. tẹ́ fi ń dolo sínú. tẹ́ fi ń dolo sínú. ẹ máa lò. ẹ máa lò. ẹ mórí ẹ lo oore ọlọ́run kó wú ọlọ́run lórí. kó wú lórí. ẹ jẹ́ ó wú lórí. ẹ jẹ́ ó wú ọlọ́run lórí. ìbàjẹ́ lẹ̀ ń fowó ṣe. ìbàjẹ́ lẹ̀ ń fi ṣe. náà agbẹ́rùgbẹ́rí o. agbẹ́rùgbẹ́rí o. عسى ربنا أن يبدلنا خيرا منها إنا إلى ربنا راغبون. عسى ربنا ó ṣe é ṣe fọ́lọ́hún. ó ṣe é ṣe fọ́lọ́hún. ìgbà tá a ti rìgírẹ́tì yìí. tá a ti rìgírẹ́tì yìí. أن يبدلنا خيرا منها. kọ́lọ̀ kó pààrọ̀. kó pààrọ̀. n tó lóore fún àjòkò yìí lọ. jókòó yìí lọ. n tẹ́ gbójúlé ti tán nù. ó ti tán nù. àwọn akàrà kọjú sọ́lọ̀. agbára kọjú sọ́lọ̀. ọlọ́run a sì ṣe bẹ́ẹ̀. a sì ṣe bẹ́ẹ̀. àfi dáadáa
tó dáa jùlọ pààrọ̀ fún wa. àfi nǹkan mi pààrọ̀ fún wa tó dáa jùlọ. ẹ dákun tọ́lọ̀ ń fún ọ tí wọ́n bàjẹ́ kí ni ìpààrọ̀ fún wa. kí ni ìpààrọ̀ fún wa. bó tún fún wa ní mi bí wọ́n ṣe ya orí ibú náà nù. wọ́n ṣe wà orí ibú náà nù. kò pọ́nú lówó tí máa lulẹ̀ tí máa dìde padà. tí máa dìde padà. kíní kan ló ṣe tó lulẹ̀. tó lulẹ̀. n tó fi lulẹ̀ o. tó lulẹ̀ o. tówó bá dé padà. tówó bá dé. yóò tún tún ṣe. yóò tún tún ṣe. toró ti wà nú ẹ̀jẹ̀ rẹ̀. tó bá ti pọ́ tí ní mu. tó ìdólò sí. tó ìdólò sí. tẹ bá bẹ lọ́run tó bá tún padà. tó padà. tó bá padà sí di ọtí. dúrọ́ọ̀mù ni ó mọ̀ fi mú. ni ó mọ̀ ẹ́ mú. yóò kẹ́ gbẹnu sùn ni. yóò gbẹnu sùn báyìí. yóò sí táàpù báyìí. yóò sí. tọ́ḿbìlà kẹ̀ ìgò kẹ̀ yóò kàn lẹ̀ sí ni. yóò máa fẹnu sùn báyìí. aláyún rẹ ti yùn láti jọ yìí. tó bá yá yóò bá gbórí sí báyìí. àmọ́ ìwẹ̀ rí. tó bá sí pé obìnrin ló ń kó tó fi dólo sí. tó ìdólò sí. tó bá sa àwọn àfáàjọ àwọn àfáà tí wọ́n fẹ́ rí lójú. wọ́n á ṣe àìsùn ọlọ́jọ́ mọ́kànlá àìsùn ọlọ́jọ́ ogún wọ́n sì ọlọ́wọ́ adó padà tẹ́lẹ̀ obìnrin kan ní fẹ́ tí ó sọ̀rọ̀ ní òmò ṣe yóò kún ọjọ́ ni yóò wá tó mẹ́ta sórí bẹ́ẹ̀dì kó lè bá a tún padà sólòsì. ìyà oníkànnìyàn yóò yí padà kò ní rí ìṣe lọ́wọ́ ni tó bá ti di pé tó dáa fún àníyàn bú yóò ṣe kínni yóò padà síbẹ̀ inú òsì ni a máa rántí Ọlọ́run bó sì bá ti lọ tán ní tí wọ́n padà sínú ọ̀fọ̀ wọn. Ọlọ́run tó sì gbọ́n jù á lọ á ní fún ọmọ bí mo tún ọ fún ọ tún ṣèkà sọ ti lulẹ̀ náà ẹ máa gun mọ́lẹ̀ olùsí ẹ máa tẹ̀ mọ́lẹ̀ ẹ máa tẹ̀ mọ́lẹ̀ torí ìfẹ́ kó dìde má. ẹ dákun aeroplane tó ti fò ọ wá ń dá dúró ọ tí ì gbé mi. ọ ti lọ́nu o. ẹ má yájú lè kẹ́ dolo sí. ẹ má dolo sí. bẹ́ẹ̀ bá dolo sí. àti dolówó padà yóò dogun. yóò dogun. ó kéré nu bí tí ọlá ò ti síkú o. tí ó wá sí padà. yóò bá sí padà ìran tí ó ti jẹyọ níníye. ẹ̀yin ọmọ ọlẹ́sẹ̀ pẹ̀lẹ́pẹ̀lẹ́ ẹ má jẹ́ ó síkú o. ẹ má jẹ́ ó síkú o. ẹ wòyà tẹ́ ẹ jẹ kọ́lá ó tó padà sọ́dọ̀ yín o. kọ́lá ó tó padà dọ́dọ̀ yín. ẹ má jẹ́ ogun yín bí wèrè. ẹ má jẹ́ ogun yín. ẹ rántí ìgbà tẹ́ ẹ náwó lójú lẹ́yìn àgbo tí wọ́n ti ká yín sí. tí wọ́n ká yín sí. kò yẹ kọ́ ọmọ ọlọ́run lè ṣe bí wèrè. torí kí ọlá ó tó padà sórí gun wọn kó tó padà síran wọn kó tó padà sọ́dọ̀ wọn ìyà ti jẹun jù àná máa bàjẹ́. wọ́n ti gbàgbé àná. wọ́n sì ní ran kan ọ̀la. òní ni wọ́n máa lò. bóni bá ti kú ọ̀la ló kàn. tọ́lá bá sì dé o lè má fífọ̀ yín mọ́. inna ila rabbina raqibuna. inna ila rabbina raqibun. torí báyìí. torí báyìí. òkúta fẹ́ jẹ́ ti tán. ó ti tán. inna ila rabbina raghibun. àwa nísìn. à ń sojú kòkòrò nǹkan mi lọ́dọ̀ Ọlọ́run. nǹkan mi lọ́dọ̀ Ọlọ́run. bí ó bá fún wa. ọ̀dọ̀ Ọlọ́run ló kù tá a fọkàn sí báyìí. wọn ò bókó ń bẹ mọ́. àgbẹ́kẹ̀lé wọn sí ń bẹ mọ́ nù. àwọn á padà sọ́dọ̀ Ọlọ́run. wọ́n sì wá padà sọ́dọ̀ Ọlọ́run. gbogbo yín tẹ ní àgbọ́kànlé. tẹ ní. kí nǹkan tó bàjẹ́ fún yín. kó tó bàjẹ́. ẹ mẹ̀ntẹ́nì ẹ̀. ẹ mẹ̀ntẹ́nì ẹ̀. ẹ mójútó. tó bá bàjẹ́ ẹ lè má lè bá mọ́tẹ́fì lọ bọ́lọ̀. Allahu akbar. kí ni ń sẹ́yìn olówó kẹ́ ẹ̀. kí ni ń sẹ́yìn. ibi dáàtún ti gbé lọ́la nù. pẹ̀lú ògo Ọlọ́run. pẹ̀lú ògo Ọlọ́run. tọrọrọ ìlàlàyé náà. ó lálàyé púpọ̀ nú. ó lálàyé. ó lálàyé. kí ló dé tẹ̀ ń jájò rẹ̀yìn. ẹ bira yín ni wáyé tó ń jọ́jì jájò rẹ̀yìn. kí ló dé tọ̀ lé ṣe tó ń ṣe mọ́. ó kéré nu téèyàn ó kú níbẹ̀. tọ́ fẹ́ padà síbẹ̀ tọ́ tún lé ba mọ́. sọ ti kú òná Ọlọ́run ti fẹ́ lomi di ààyè rẹ nù ọ ní ba mọ́tò fi kú. asa rabbuna ayyubdilana khayran minha. inna ila rabbina ragibuna. inna ila rabbina ragibun. Ọlọ́run mọ́jìmí náà gbà rẹ̀. mọ́jìmí bàbá ó gbà rẹ̀ o àti gbogbo wa náà. n tí sọ gbogbo wa mo ti ní tí n bá sọ ni ọmọ sọ ọ wà greed. ngbà tí n bá sọ̀rọ̀ tán tí n bá rántí yẹn wà rán mi létí ọ
ọlọ́run ọlọ́run má jẹ́ ń gbá rẹ̀ má jẹ́ bàbá ó gbé àárẹ̀ àti gbogbo jama àti gbogbo jama. bó lọ wí. عسى ربنا أن يبدلنا خيرا منها. ẹ̀yin ará wá sí ẹ máa sọ̀rọ̀ jàfẹ́ wá sí lọ. إنا إلى ربنا راغبون. àfagbára ọlọ́run bẹ́ẹ̀. àfagbára ọlọ́run bẹ́ẹ̀. má lè àkú láàyè wa. má lè àkú láàyè wa. torí ó kéré nu téèyàn ó kú mẹsẹ̀. náà. tọ́ fẹ́ padà síbẹ̀ tọ́ lè rí i ṣe mọ́. tọ́ lè rí i ṣe mọ́. tèmi gan ìyanu ni lọ́dọ̀ ọlọ́run. Allahu akbar. ọlọ́run fi ṣe ìyanu ni. ó yìí ṣe ìyanu ni. alhamdulillah. kéèyàn kó lọ́fíìsì kan fúngbà díẹ̀ kọ́ wá dé kọ́ tó wá complete ju tẹ́lẹ̀ lọ. àánú ọlọ́run ni. àánú ọlọ́run ni. alhamdulillah. n ló jẹ́ n rí i pé ọba tó ṣàánú mi tó ṣàánú bàbá kí n mo lè fún ta kí n tó máa ṣe tiẹ̀ lọ. bẹ́ẹ̀ ni. àbí tó bá yarí pé òun ò ṣe mọ́. tó bá lò ṣe mọ́. níjọ́ yẹn. níjọ́ yẹn. ta ni ó fọ́ọ̀sì ẹ̀ láti ṣe. ta ni ó fọ́ọ̀sì ẹ̀ láti ṣe. bíi títa ni. bíi títa ni. ọlọ́run mo dúpẹ́ o. ọlọ́run a dúpẹ́ o. alhamdulillah. kí n kọ kọ̀sídà ọ̀rẹ́ waziri Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀. bẹ́ẹ̀ni. alihamudulilayi ta'ala. alhamdulilayi ta'ala. alhamdulilayi. ẹ bá ń wí.